Jésù lórí ayé wa. Ẹ̀mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Wọ́n tó pẹ́ nígbà tá a gba Olúwa gbà yín. Wọ́n la gbogbo ọpẹ́ wa fún lónìí. Wọ́n la dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé wa. Ẹ̀mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Kábíyèsí ìwọ la yìn lógo. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Bàbá àtọ̀ wá lónìí, Jésù jàre ọ́. Jésù náwó agbára rẹ̀, náwó ìṣẹ́gun rẹ̀ jáde. A ó yìn ọ́, a ó sì gbé ọ ga láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ ni mẹ́kò gbé Ọlọ́run ẹ̀ ga, mẹ́kò dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ṣe o. Mẹ́ka dúpẹ́ fún orí ńlá tí Ọlọ́run ṣe lórí ayé wa. Ọba tó pa á mọ́, tó dá wa sí, èyí tí ò jẹ́ kójú ìgbàgbọ́ tì ọ́. Mẹ́ka gbé ohùn wa sókè, sọ pé Jésù yìí ó máa ṣe o. Mẹ́ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ agbára fún ayé wa, ọba tó jẹ́ agbára fún ayé ẹ̀ wa, fún ayé ọmọ wa, ọba tó jẹ́ ibi ìsádi fún wa. Mẹ́ka dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, ó nífẹ̀ẹ́ jùlọ. Ó ṣé o, Ọlọ́run mi ò mọ̀ ṣé o. Ọlọ́run mo yìn ọ́ o. Ọlọ́run mo gbé ọ ga. Wọ́n la gbé ga fún tó ń ṣe. Wọ́n la yìn lógo fún ẹwà rẹ̀. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lọ́kọ̀ dúpẹ́ lọ́wọ́ alágbára gíga. Lọ́kọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára yìí. Pé Jésù ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣé o. Ọlọ́run mi ò mọ̀ yìn ọ́. Ọlọ́run mi mọ̀ gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ sọ fún pé ó ṣe o. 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 Ẹ sọ pé ọpẹ́ la mú wá. Sọ pé ìyìn ló mú wá níwájú Ọlọ́run yìí fún orí ńlá rẹ̀ lórí ayé wa, fún orí ńlá rẹ̀ lórí ilé wa, fún orí ńlá rẹ̀ nínú ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run yìí pé Jésù mi ò ṣe o. Jésù mi mo yìn ọ́. Jésù mi mo gbé ọ ga. Can we lift our voice and bless the Lord? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún orí ńlá rẹ̀ nínú ayé wa. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi ò mọ̀ yìn ọ́. Ọlọ́run mi mo gbé ọ ga. We thank you, O God. We honor you, O God. We worship you, Jesus, for grace of your love towards us. A yìn ọ́ fún orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ rẹ lórí ayé wa. Orí ọ̀fẹ́ rẹ lórí ilé wa. Orí ọ̀fẹ́ rẹ nínú ayé wa. Orí ọ̀fẹ́ rẹ lórí iṣẹ́ wa. Ọlọ́run ò ṣeun. Somebody thank him. Ẹnìkan gbé Olúwa ga. Ẹ ká yìn fún orí ńlá. Ẹ ká yìn fún àánú. Ẹ ká yìn fún ọwọ́ agbára ńlá. Ọwọ́ agbára Ọlọ́run. Ọwọ́ ògo Ọlọ́run. Ọwọ́ ẹwà rẹ̀ lórí ayé wa. Olúwa ò ṣeun. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́. Ẹni tí kì í dògbé. Ẹni tí kì í sùn. Èyí tó pa wá mọ́ lọ́wọ́ ewu. Èyí tó pa wá lọ́wọ́ agbára kágbára. Jésù mo yìn ọ́. Mo dá gbogbo ògo fún ọ. Jésù mo yìn ọ́. Mo dá gbogbo ọlá fún ọ. Jésù mo yìn ọ́. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Mo yìn ọ́ fún ohun tó ti pinnu pé ó ṣe lórí ayé mi, lórí ilé mi, lórí ayé ọmọ mi, ní ọ̀nà mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ẹ̀mí ìmúrí ńlá yìí hàn sí Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ orí rẹ̀ sẹ́. O ṣé o. Bàbá mi ò mọ̀ ṣe. Bàbá mi mo mọ́pẹ́ wá. Bàbá mi mo fi yìn fún ọ. Bàbá mi mo dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run yìí. Lọ́wọ́ àwa alágbára. Lord, I thank you. Mo dúpẹ́ fún ìrànlọ́wọ́ tó fún mi o. Mo dúpẹ́ fún ìpamọ́ rẹ. Mo dúpẹ́ fún ààbò rẹ ní gbogbo ọ̀nà. Mo dúpẹ́ sùúrù rẹ Olódùmarè. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe o. Agbanilágbàtàn. Akóniyọ lọ́wọ́ ewu. Àní tí ń
pa ayé ẹni mọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ̀gá. Ọlọ́run mo dúpẹ́ o fún oore rẹ nínú ayé mi. Fún oore rẹ nínú ayé mi. Fún oore rẹ lórí iṣẹ́ mi. Fún oore rẹ nínú ilé mi. Fún oore rẹ nínú ayé ọmọ mi. Ní ọ̀nà mi gbogbo. Ó jẹ́ alágbára lórí ayé mi gbogbo. Ó jẹ́ alágbára lórí ilé mi gbogbo. Ó jẹ́ alágbára. Dúpẹ́ fún oore tó ń ṣe nínú ayé rẹ. Dúpẹ́ fún oore tó ń ṣe nínú ayé rẹ. Dúpẹ́ fún oore tó ń ṣe nínú ayé rẹ. Dúpẹ́ fún oore tó ń ṣe nínú iṣẹ́ rẹ. Dúpẹ́ fún oore tó ń ṣe nínú ilé rẹ. Nínú ayé ọmọ rẹ sẹ́. O ò bá dúpẹ́. Ọwọ́ ẹlẹ́dàá. O ṣe o fún ìrìn àjò ayé mi. Ọlọ́run mo yìn ọ́. Ìwọ ni mo dá gbogbo ògo padà fún. Ìwọ ni mo yìn. Dúpẹ́ dúpẹ́ ní ọba tó lágbára lọ́run àti láyé. Ìwọ mo dá gbogbo ògo ayé mi padà fún. Gbogbo ọlá lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ọlọ́run dúpẹ́. Jẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Pé Jésù ṣe o. Jésù ṣe o. Jésù a yìn ọ́. Jésù a dúpẹ́. Jésù a fọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tó pọ̀ nípa àti agbára. Ẹ ká dúpẹ́ oore Olúwa lórí ayé wa. Ẹ ká dúpẹ́ àánú Olúwa lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ ọ̀rọ̀ agbára rẹ̀ lórí ilé wa. Let's thank him. Show your love for him. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó ṣe fún wa. Bó ṣe nínú ayé wa. Ó ṣe lórí iṣẹ́ wa. Ó ṣe nínú ayé wa. Ó jẹ́ agbára fún wa. Ó jẹ́ bí ìrànlọ́wọ́. Ó jẹ́ bí ìsádi. Jésù ó máa ṣe o. Olúwa ó máa ṣe o. Olúwa a yìn ọ́ o. Ọlọ́run a gbé ọ̀gá. We thank you God. We thank you God. Ọlọ́run ìmọ́lẹ̀. We thank you God. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. We thank you God. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Thank him. Lift your voice. Bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ̀mí ìmoore hàn sí. Olúwa ó ṣe. Arúgbó ọjọ́. Ọlọ́run ìmọ́lẹ̀. I thank you God. Ìwọ ni mo yìn lógo. Ìwọ ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Somebody exalt him. Fún ìrìn àjò ayé mi. Fún ìrìn àjò ayé mi. Fún ìrìn àjò lórí iṣẹ́ mi. Fún ìrìn àjò lórí ilé mi. Fún ìrìn àjò nínú ayé ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Olúwa ó ṣe. Olúwa ó ṣe. Olúwa ó ṣe. Olúwa ó ṣe. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a gbé ọ̀gá. Ọlọ́run a fọpẹ́ fún ọ. Ọlọ́run a fi gbogbo ògo fún ọ. Àpáta ìgbàlà. Àpáta ìwòsàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àpáta ìgbàlà. Àpáta ìwòsàn. Dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ àpáta ńlá yìí. And the Lion of Judah, the King of Kings and the Lord of Lords, our Lord, our righteous God, our peace of peace, our King. We thank you, we exalt you, we magnify you for all that you are doing. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe nínú ayé mi. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe lórí ilé mi. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe nínú iṣẹ́ mi. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Aládé wúrà mo yìn ọ́. Aládé wúrà mo gbé ọ̀gá. Aládé wúrà mo fi wọlògó yẹ. Somebody ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó ṣe o ṣe bàbá agbanilágbàtán. Ọlọ́run ìmọ́lẹ̀. We thank you God. We honor you. We worship you. We give all our praise to you. We give all honor to you. We give all our praise to your name. A fi gbogbo ògo fún ọ. A fi gbogbo ọlá fún ìwọ Ọlọ́run. A fi gbogbo ìyìn fún ọ. Gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyìn tó yẹ lé ìwọ Jésù. Thank him. Show your love for him. Dúpẹ́ kó fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ọlọ́run ó ṣeun fún orí rẹ lórí ayé mi. Fún orí rẹ lórí ilé mi. Fún orí rẹ ní ọ̀nà mi. Fún orí rẹ nínú ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run dúpẹ́ o. Dúpẹ́ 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 ní orí láti inú oṣù yìí àti oṣù tó kọjá
ẹ ká dúpẹ́ láti inú oṣù yìí àti oṣù tó kọjá ìkàdá làbà kó soko tàlàbà ẹ ká dúpẹ́ rẹ̀ yẹn ọlọ́run ó ṣeun. Ọlọ́run wa gbé ọ̀gá ọlọ́run wa àyàn ọlọ́run wa gbé ọ̀gá ọlọ́run wa fògo fún ọ ọlọ́run wa dúpẹ́ ọlọ́run wa fìyìn fún ọ àfìyìn àìlópin fún ọ fún orí rẹ lórí ayé wa fún orí rẹ lórí iṣẹ́ wa dúpẹ́ Jésù ṣe o Jésù ṣe èmi ó gbé ọ̀gá ọlọ́run mi èmi ó gbé ọ̀gá ọlọ́run mi èmi ó gbé ọ̀gá ọlọ́run mi ní gbogbo òrìṣà tí ń bẹ láyé èmi ó gbé ọ̀gá ọlọ́run mi ó gbé ọ̀gá ọlọ́run mi èmi ó gbé ọ̀gá ọlọ́run mi ní gbogbo òrìṣà tí ń bẹ láyé èmi ó gbé ọ̀gá ọlọ́run mi èmi ó gbé ọ̀gá ọlọ́run mi èmi ó gbé ọ̀gá ọlọ́run mi gbogbo òrìṣà èmi ó gbé ọ̀gá ọlọ́run mi èmi ó gbé ọ̀gá ọlọ́run mi èmi ó gbé ọ̀gá. Dàsẹ́ alágbára o èmi yóò gbé ọ̀gá kábíyèsí mi ní ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn óyá o èmi yóò gbé ọ̀gá abániṣe òde ọ̀run tó ti bá ọ ṣe. Ó yá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run yìí tó ṣàánú fún ayé rẹ ní òun sọ ọba tó bá ọmọ lórí ọmọ rẹ gbogbo ọba tí òjò sunkún bí ọ̀tá ṣe rò ó ijó rẹ dà ọ̀pọ̀ ọ̀pẹ rẹ dà níwájú ọlọ́run ó yá èmi ó gbé ọ̀gá ọlọ́run láàrin ọ̀pọ̀ ènìyàn èmi ó gbé ọ̀gá ó yá dúpẹ́ èmi ó gbé ọ̀gá kábíyèsí ó ṣe bàbá ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn èmi ó gbé ọ̀gá ọlọ́run tó tóbi ọlọ́run bá gbà kábíyèsí ńlá ọlọ́run tó tóbi ọlọ́run bá gbà kábíyèsí ayé ò gbàgbàgbà ó fọ̀run ṣe. Ọ̀run ò gbà ó fàyè ṣe àpótí ìtìsẹ̀ ọlọ́run tó tóbi bàbá mi ọlọ́run bá kábíyèsí ńlá bàbá ọlọ́run tó tóbi alágbára gíga ọlọ́run bá gbà ayérayé ọlọ́run tó tóbi óyá ọlọ́run bá
kábíyèsí ó fọ̀run ṣe gbé ọ̀run ò gbà ọ́ ó fàyè ṣe ìtìsẹ̀ ọlọ́run tó tóbi ọ̀run bá mákọrin mákọrin máa yí bàbá tó ṣẹ́gun fún mi mákọrin mákọrin máa yí bàbá tó ṣẹ́gun fún mi lórí ọmọ o lórí iṣẹ́ ọba tó jẹ́ káyé yọ ọ́ ọba tó jẹ́ kójú ti ayé rẹ̀ sẹ́n mákọrin mákọrin máa yí bàbá tó dá mi láyé mákọrin mákọrin máa yí bàbá tó dá mi láyé tó dá mi láre tó dá mi láre óyá óyá ó dá ọ láre tó dá mi láre tó ṣẹ́gun fún ọ tó ṣẹ́gun fún mi tó ṣẹ́gun fún lérè ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́ tó ṣẹ́gun fún mi lórí ilé ó lórí ọmọ tó ṣẹ́gun fún wa akọrin mákọrin máa rí bàbá tó ṣẹ́gun fún mi mákọrin mákọrin máa rí bàbá tó ṣẹ́gun fún mi tó ṣẹ́gun fún mi ó tó ṣẹ́gun fún mi óyá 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 tó ṣẹ́gun fún mi yóò rọ́pẹ́ rẹ̀ dà fún ṣá tó ṣẹ́gun fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ kábíyèsí ó ṣe o Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára. I'm here to lift my voice before you. I'm here to worship you. I'm here to say that you are God Almighty. Wọ́n sọ pé Ọlọ́run ni ó Olódùmarè tó pọ̀ nígbà tí agbára ọba tí òjòjú tì ọ́ ìwọ Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára gbèsè ọpẹ́ mi pọ̀ mẹ́lẹ̀ san tán o gbèsè ọpẹ́ mi pọ̀ ọ̀dọ̀ rẹ bàbá tí bá ní kí n rò ó pọ̀ lápọ̀jù oore rẹ ga lórí ayé mi o lórí ayé wa lórí ọ̀nà wa gbogbo gbèsè ọpẹ́ wa pọ̀ o lọ́dọ̀ rẹ bàbá ó yá gbèsè ọpẹ́ mi pọ̀ mẹ́lẹ̀ san tán gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ ó pọ̀ gbèsè ọpẹ́ mi pọ̀ mẹ́lẹ̀ san tán o gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ bàbá gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù ṣé o bàbá tó bá mi san gbèsè mi ó gba kú rẹ kú ni o ti Jésù ṣe lórí igi àgbélébù nìyẹn ikú tó yẹ kéèyàn kú Jésù gba ikú yẹn kú ó kú kí àwa lè ní iyè. So lift your voice and say, Lord, I'm here tonight just to appreciate you. Mo wá dúpẹ́ oore tó ṣe inú ayé mi bàbá pẹ́ fún ìrìn àjò mi sẹ́ ọba tó jà yóò yọ̀ mí. Somebody thank him. Ẹ ká fẹ́ mí ìmoore hàn sí Ọlọ́run. We are here to thank you, God. Ọlọ́run àwa dúpẹ́ oore rẹ ni o. We are here to worship you, God. Olúwa wá dúpẹ́ oore rẹ ni o. We are here to give thanks to you, God. Ọlọ́run àwa yìn ọ́ torí pé ìwọ ni Ọlọ́run. We are here to worship you. Àwa fẹ́ mí ìmoore hàn sí ọ. Somebody thank him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fẹ̀mí ìmoore hàn sí Olúwa ṣe wọ́n tó dára sí mi wọ́n tó dára sí ayé mi wọ́n tó dára sí àwọn ọmọ mi wọ́n tó dára lórí iṣẹ́ mi wọ́n tó dára ní ọ̀nà mi gbogbo. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Jésù yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mo fi ìyẹn fún ọ ìwọ Alpha àti Omega ìwọ ìbẹ̀rẹ̀ ohun gbogbo
wọ́n mo dá padà fún, wọ́n ni mo yìn, wọ́n ìbẹ̀rẹ̀ ohun gbogbo, wọ́n mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore tó ń ṣe nínú ayé mi, fún oore tó ń ṣe lórí ẹbí mi, fún oore tó ń ṣe nínú ilé mi, fún oore tó ń ṣe nínú ayé mi. Ẹ ká dúpẹ́ oore yẹn, oore Ọlọ́run tó pọ̀, oore Ọlọ́run tó pọ̀ lórí ayé wa, oore Ọlọ́run tó pọ̀ lórí iṣẹ́ wa, oore Ọlọ́run tó pọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù kó Olúwa ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, olùgbàlà ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run tàbí láti ṣe sí pé kí ẹni mọ́ Ísírẹ́lì kó dáríjì wá. Ìwọ ẹ̀jọ̀ dáàgùtàn kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. Olúwa dáríjì mí. Ìwọ ẹ̀jọ̀ dáàgùtàn pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ẹ̀jọ̀ dáàgùtàn pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. Ẹnìkan sọ dàdúrà orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ìwọ ẹ̀jọ̀ dáàgùtàn pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. Ẹja gbà á pé kí Ọlọ́run kó dáríjì, kí ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ̀. Ẹja pe orúkọ Jésù dára. Ìwọ ẹ̀jọ̀ dáàgùtàn dáríjì, ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. Somebody pray that prayer. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mi. Ìwọ ẹ̀jọ̀ dáàgùtàn pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ sọ fún Jésù, ìwọ ẹ̀jẹ̀ tata lórí àgbélébùú pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo àbàwọ́n mi níwájú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo àbàwọ́n mi níwájú ìwọ Ọlọ́run. Ìwọ ẹ̀jọ̀ dáàgùtàn pa rẹ̀. Ìwọ ẹ̀jọ̀ dáàgùtàn pa rẹ̀. Ìwọ ẹ̀jọ̀ dáàgùtàn pa rẹ̀. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀ṣẹ̀ mi lónìí, Olúwa pa rẹ́. Ẹ̀ṣẹ̀ mi lónìí, Olúwa pa rẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ lórúkọ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Somebody pray that prayer. Pé kí Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ wò. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò láti dá ayé mi níyà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò láti dá ayé mi lẹ́jọ́. Ní orúkọ Jésù, ó yá lórúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ọ̀tá mi lò láti fìyà jẹ mí, ọmọ Ọlọ́run lanu kó gbà ládùúà. Orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Somebody pray that prayer. O ò bá ké pé, o ò bá wí fún Ọlọ́run pé kí Ọlọ́run kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, pé kí Ọlọ́run kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ tata lórí àgbélébùú, Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lónìí. Ọmọ Ọlọ́run lanu kó pe Jésù yẹn lórúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wẹ̀ mí mọ́, wẹ̀ mí mọ́. Olúwa wẹ̀ mí mọ́. Olúwa sọ mí di tiẹ̀. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa wẹ̀ mí mọ́. Tú ọkàn mi ṣe, cleanse me, O God. Tú ayé mi ṣe lónìí. Ẹ gbà ládùúà. Wọnú ọkàn mi, wá jọba nínú ayé mi. Wá jọba nínú ọkàn mi. Wá jọba lórí iṣẹ́ mi. Wá jọba nínú ilé mi. Wá jọba ìkàpàrísà toríàbà. Ẹja gbà á lórúkọ Jésù. Wá jọba ní orúkọ Jésù nínú ọkàn mi yìí. Olúwa máa bọ̀ wá. Wá jọba nínú ọkàn mi. Ẹja gbà á. Wá jọba nílé mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Wá jọba nínú ilé mi. Ẹnìkan gbà ládùúà pé kí ẹ̀mí wá jọba nínú ilé rẹ ni, kí ẹ̀mí wá jọba nínú ọkàn rẹ ni, kí ẹ̀mí wá jọba lórí iṣẹ́ rẹ ni, kí ẹ̀mí wá jọba nínú ìdáwọ́lé rẹ ni. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá lórúkọ Jésù nínú ayé mi. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá lórúkọ Jésù nínú ọkàn mi. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá lórúkọ Jésù nínú ayé mi lónìí. Agbára ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá. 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 Agbára ẹ̀mí mímọ́ wá gbé mi wọ̀. Agbára ẹ̀mí mímọ́ wá gbé mi wọ̀. Agbára ẹ̀mí mímọ́ wá kúnnú ọkàn mi. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà lórúkọ Jésù kó máa bọ̀ wá, kó wá kúnnú ọkàn rẹ̀ lórúkọ Jésù. Kó wá bọ̀ wá, kó wá gbé ayé ọmọ rẹ̀ wò lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá, wá kúnnú ọkàn mi lónìí o. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Wá sọ mí lágbára. Wá gbé mi wọ̀. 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 Gbé àwọn èèyàn yìí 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 wọ̀. Gbé àyàn bí ọtijọ́ Pẹ́ńtíkọ́sì lórúkọ Jésù. Agbára wọnú ọkàn mi. Agbára wọnú ayé mi lórúkọ Jésù. Agbára wọnú ọkàn mi.
agbára wọnú ayé mi béèrè fún agbára yẹn ló mú ọ borí o, agbára yẹn ló mú ọ ṣẹ́gun o, agbára yẹn ni ó já ìdè yẹn o lórúkọ Jésù. Agbára yẹn kó máa bọ̀ wá nínú ayé ọmọ mi, ẹ sọ mí di alágbára lórúkọ Jésù, ẹ sọ mí di alágbára lórúkọ Jésù, ẹ sọ mí di alágbára lórúkọ Jésù, ẹ sọ mí di alágbára kí gbogbo ìmọ̀ òkùnkùn di asán, kí ètè òkùnkùn bàjẹ́, ọmọ Ọlọ́run lánàá ó gbà á ní orúkọ Jésù. Agbára Ọlọ́run kó bà lé ọ, agbára Ọlọ́run kó bà lé ọ, agbára Ọlọ́run kó gbé ọ wá, gbé mi wá, gbé mi wá, gbé mi wá bí iná, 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 gbé mi wá, gbé àwọn èèyàn wá bí iná, ó yá gbé wọn wá bí iná. Empower their life, empower their dream, empower their life. Ẹ gbé ayé wọn wá, ẹ gbé ọ̀nà mi wá. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀, jẹ́ kí gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Olúwa gbé ayé mi wọ̀, jẹ́ kí gbogbo iṣẹ́ òkùnkùn ní ilé mi kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Olúwa gbé mi wọ̀, ẹ sọ mí di alágbára, ẹ sọ mí di alágbára. Bẹ́ẹ̀ kó béèrè fún agbára yẹn ni o, agbára yẹn ni ó ṣe ohun tó ń fẹ́ fún ọ, agbára yẹn ni ó ṣe ohun tó ń fẹ́ fún ọ, agbára yẹn ni ó gbé ẹ̀tọ́ rẹ jáde o, agbára yẹn ni ó bá gbogbo tá yẹ rán sí ọ èyí tó dá padà, agbára tí máa ń dá ibi pa sórí bí, agbára tí kò ṣe fọwọ́ kàn, kò ṣe wò lójú, ní orúkọ Jésù kò ṣe mú, kò ṣe pa. Ó yá ó yá ó yá ó yá ó yá, béèrè fún agbára ńlá yẹn, agbára látòkè ọ̀run wá, ìkàpáyàbá, gbogbo agbára tí ó yí ẹrù òkùnkùn dànù lórí rẹ ní orúkọ Jésù. Agbára tó sọ ẹ́ di ẹni òmìnira, màkàlì màsáìdà, agbára tó sọ ẹ́ di ẹni òmìnira, agbára tí ó já gbogbo ìgbèkùn òkùnkùn dànù ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ẹ sọ mí di alágbára, ẹ sọ mí di alágbára, ẹ sọ mí di alágbára lórúkọ Jésù. Agbára Ọlọ́run máa bọ̀ wá lórí ayé mi, máa bọ̀ wá lórí iṣẹ́ mi, máa bọ̀ wá lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbé mi wọ̀ lónìí, gbé mi wọ̀ lónìí, gbé mi wọ̀ lónìí. Empower me tonight, empower me tonight, empower me tonight, empower me tonight. Somebody pray that prayer. Gbà aládùá kó gbé ẹ wọ̀, gbà aládùá kó mí sí ọ, gbà aládùá kó bàlẹ́ ọ, gbà aládùá gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹrù tọ́ta dì ọ̀tá ní ògbé o, ó rí mi ó gbà bọ́dé ọ̀tá gbẹ̀rù rẹ̀. Ẹrù tọ́ta dì ọ̀tá ní ògbé, orí mi ó gbà bọ́dé ọ̀tá gbẹ̀. Ó yá gbàdúrà. Ẹrù tọ́ta dì lórúkọ Jésù ọ̀tá ní ògbé nínú ọdún yìí, orí mi ó gbà bọ́dé lórúkọ Jésù. Ẹrù tọ́ta dì ọ̀tá ní ògbé o, orí mi ó gbà bọ́dé lórúkọ Jésù. Gbàdúrà. Ẹrù tọ́ta dì, ó yá sọ fún Ọlọ́run, ní ògbé o, orí mi ó gbà bọ́dé ọ. Ayé mi ó gbà bọ́dé sẹ́ ọ̀tá gbẹ̀. Gbàdúrà. Orí mi ó gbà bọ́dé, orí mi ó gbà bọ́dé sẹ́, orí mi ó gbà bọ́dé. Ẹrù tọ́ta dì lórúkọ Jésù, ó yá kó gbèsè. Orí mi ó gbà bọ́dé ọ̀tá, ó yá kó padà síbi tó ti wá lórúkọ Jésù. Orí mi ó gbà bọ́dé. Màkàyà gàgàbà, gbogbo ìmọ̀ta, gbogbo èdè òkùnkùn, gbogbo àbákàbà, ó yá kó padà sẹ́ o, ó yá o. Orí mi ó gbà bọ́dé, ó gbúdọ̀ sunkún. Yíyàyàyàyà, orí mi ó gbà bọ́dé sẹ́ ọ̀tá gbẹ̀rù rẹ̀ sẹ́ o. Orí mi ó gbà bọ́dé lórúkọ Jésù. Lórí ọmọ, orí mi ó gbà bọ́dé. Ẹgbẹ́ lórí ọkọ rẹ̀, orí mi ó gbà. Gbàdúrà o lórúkọ Jésù. Lórí ara rẹ̀, orí mi ó gbà bọ́dé. Lórí aya, orí mi ó gbà. Kò gbúdọ̀ gbà gbogbo àbọ̀dé, orí mi ó gbà bọ́dé ọ̀tá gbẹ̀rù rẹ̀.
Olúwa bẹ̀rẹ̀ sí bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ayé mi. Kí ni iṣẹ́ òkùnkùn? Iṣẹ́ òkùnkùn máa ń dí ayé ẹni lọ́wọ́ ni, kò jẹ́ kí ayé ẹni ṣe nǹkan tó yẹ kó ṣe. Gbogbo iṣẹ́ òkùnkùn, ó ní ìdí yìí ni ọmọ Ọlọ́run ṣe farahàn yìí láti bà iṣẹ́ yẹn jẹ́. Olúwa bẹ̀rẹ̀ sí bà gbogbo iṣẹ́ òkùnkùn, gbọ́dọ̀ tún bá ẹ jáde nínú ọdún yìí o. Nínú àdúrà ẹni iṣẹ́ òkùnkùn yẹn kó parí nínú ayé mi. Nínú àdúrà yìí láàṣálẹ́ yìí, Olúwa jẹ́ kí iṣẹ́ òkùnkùn parí nínú ayé mi. Iṣẹ́ òkùnkùn ọ̀pọ̀lọpọ̀ máa ń mix ẹ̀ ọ́. Ọlọ́run ló ń jẹ mí yà, Ọlọ́run kọ́ ló ń jẹ ń yà, èṣù ló ń jẹ ń yà, Ọlọ́run ń fìyà jẹ yàn. Kí ló ṣe fún Ọlọ́run tó lọ́n fẹ́ fìyà jẹ ọ́? Kí ló fẹ́ ṣe, kí lẹ́yìn ṣe fẹ́ lọ́run fẹ́ fìyà jẹ? Ok, èṣù ló ń fìyà jẹ yàn. Ẹ po orúkọ Jésù, Sátánì ló ń fìyà jẹ yàn. Ẹ po orúkọ Olúwa bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ayé mi. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ọ̀nà mi, lórí iṣẹ́ mi, lórí ayé àwọn ọmọ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi sọ iṣẹ́ òkùnkùn di asán lónìí. Ó ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà iṣẹ́ yẹn jẹ́. Àìlówó lọ́wọ́, àìláṣeyọrí o, àìróore tọ́ka sí o, kí ẹ máa ṣe kó mọ́ rí ṣe o, ìdààmú, ìgbèkùn, àìfọkànbalẹ̀, àlákàlà, ètè ká wa kó mọ́ rí, ogun mọ́ lè bá, ogun mọ́ rí gbà. Ẹ po orúkọ Jésù, èmi ò mọ ilé tó ń ṣe ọ́. Po orúkọ Jésù lónìí. Olúwa bẹ̀rẹ̀ sí bàjẹ́ iṣẹ́ òkùnkùn inú ayé mi, iṣẹ́ òkùnkùn inú ilé mi, iṣẹ́ òkùnkùn inú ayé ọmọ mi. Olúwa bàjẹ́, ẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tágbára. Ó ní ìdí èyí ni Jésù ṣe farahàn láti bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Gbogbo tí ọ̀tá sápamọ́ sí, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, ní orúkọ Jésù. Èyí tí ò jẹ́ rí ọ̀nà lọ, èyí tí ò jẹ́ kí n rí ìyanu, ní orúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn á dá ayé ẹni dúró, á mú ayé ẹni sìn, ní orúkọ Jésù. Prado capelia, sendoria macamplia. Somebody pray, ẹnìkan gbà ládùúà ní kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn ní àyíká mi àtàyídà mi, ní orúkọ Jésù. Inú ayé ọmọ mi, ní orúkọ Jésù. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Àní gbàdúà, destroy every work of Satan in my life. Ní ẹ bà gbogbo iṣẹ́ Sátánì jẹ́ nínú ayé mi. Gbogbo iṣẹ́ Sátánì nínú ayé mi, nínú ayé mi, nínú ìrìn àjò mi. Gbogbo iṣẹ́ Sátánì èyí tí ń gbé, gbogbo ọ̀nà rẹ̀ tó fẹ́ gbà, ní orúkọ Jésù. Nínú ayé mi lónìí, nínú ọ̀nà mi lónìí. Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Àní gbà ládùúà ní orúkọ Jésù. Olúwa bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ lórúkọ Jésù. Ní àgọ́ ara mi, lórúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa bàjẹ́, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ọ̀pọ̀lọpọ̀ náà, pásítọ̀ kílẹ̀ ń sọ, mi ì ríṣẹ́ òkùnkùn kankan, ó gbọ́dọ̀ dúró kó wọlé wá kó tó mọ̀. Mistake tó ọ̀pọ̀lọpọ̀ ń ṣe nìyẹn o. Bò kò síṣẹ́ òkùnkùn kan, kò sí nǹkan bí kankan. Ẹlòmíì wọn á ní kó gbàdúrà, á ní kò sí nǹkan bí kankan. Instead kó ti máa gbà kó tẹ̀ tó dé. Mistake tó ọ̀pọ̀lọpọ̀ ń ṣe nìyẹn pé ó ní problem. Kí ni problem ẹ báyìí tó ẹ pé kò ń gbàdúrà lọ́sàn-án, ń gbàdúrà gbogbo ìgbà náà. Tó bá wọlé wá, ó ṣòro lé jáde o. Ó nira díẹ̀. Mọ́jọ́ wọlé wá ni, mọ́ gbà láyè kó wọlé ni. Ìdí tó fi ń gbàdúrà láti wà yọ tó àtọ́ time, òun náà kò fẹ́ lọ. Pé ẹ̀mí arákùnrin tó wọnú arákùnrin, ó negotiate pẹ̀lú Jésù gangan ni. Jésù ní kó jáde ní pé nísùúrù níbo ló yẹ kó lọ. Ó bá lọ pé jìbí ni kó lọ. Kò easy láti jáde. Ìdí tó yẹ kó máa gbàdúrà nìyẹn. Òun bí ẹ máa gbàdúrà láìsinmi lásìkò, kò nídìí kó orí kó tó mọ̀ pé nǹkan ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ orí kó tó mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Mistake tọ́pọ̀lọpọ̀ ṣe nígbà tó rí tọ́rọ́ kó tó mọ̀ pé ó di sáré kánú. Gbà kan sí kan ní jẹ́ bẹ́ẹ̀. Prayer dey under duress, not under in place of relationship. O ní gbàdúrà under stress. There are some people under stress. There is no relationship with it. Wọ́n kàn pé Jésù Olúwa Ọlọ́run akẹ́kọ̀ọ́ jákèjọ́ Olúwa is under duress. There is no relationship with it.
Everything has to come with relationship with God. That's what God wants in our life. A prayer without lacking of relationship with Him, they just need something. Oluwa ṣe àbámi solve problem we need. But ohun tọ́lọ́run fẹ́ ni pé the love of God, the heart of God, the passion for the things of God. Ohun tọ́lọ́run fẹ́ nìyẹn o. Ìgbà tí prayer ti di jù rẹ̀ sí tán, ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ rí. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Tàbí certain time, to one point in time, ó ṣe ṣe kí n máa rí o. Ọ̀rọ̀ mi kọ́ Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Kó lọ bí kankan bí tó wà náà ló wà. But kò ní pay attention sí olú ẹ̀ mọ́ nìyẹn. Mo ti wá bẹ́ẹ̀ sọ, ó gbọ́. Wàá jókòó jẹ́ ní o. Bàbá, ọmọ ìyá jókòó síbi kan bẹ́ẹ̀. Máa sọ̀rọ̀ lọ, máa sọ̀rọ̀ lọ. You will not pray under stress. You will not pray under duress. Àdúrà ò ní dìgbè kò fọ́. Lórúkọ Jésù. Bó ṣe ń pè ọ̀run ó dá ọ lóhùn. Ọ̀run yóò dá ọ lóhùn. So you don't have to let him enter kó tó mọ̀. Ẹ porúkọ Jésù. O gbọ́dọ̀ rí iṣẹ́ òkùnkùn yẹn kó tó mọ̀ pé iṣẹ́ òkùnkùn ilé yìí o. Ọ̀pọ̀lọpọ̀ ti rí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó wọlé tán lóko tó mọ̀ pé nǹkan dé pé èmi ò mọ̀ bẹ́ẹ̀, mi ò mọ̀ pé nǹkan tẹ́ ń sọ nìyẹn. Ẹ̀sìn náà wípé mi ò mọ̀. Ẹ porúkọ Jésù. Àní gbogbo iṣẹ́ ẹ̀nu ayé mi, every works of Satan, Olúwa bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ẹ bà gbogbo iṣẹ́ òkùnkùn yẹn jẹ́ o. Ẹ bẹ̀rẹ̀ sí sọ di asán. Iṣẹ́ òkùnkùn tí ò fẹ́ gbà mí láì kí n rí ọ̀nà lọ. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, tí ò fẹ́ kó rí ọ̀nà lọ yẹn. Gbogbo agbára tí ò fẹ́ kí n gbádùn Ọlọ́run. Gbogbo agbára tí ò fẹ́ kí n enjoy, tí ò fẹ́ kí n enjoy orúkọ rẹ̀ nínú ayé mi. Gbogbo agbára fi àjẹ́ yín. Gbogbo agbára fi ayé ẹni ṣẹ̀sín. Gbogbo agbára fi ayé ẹni jìyà. Ó yá lórúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn ni ẹ, àìsàn, ìgbèkùn, Olúwa bẹ̀rẹ̀ sí bàjẹ́ lórí ayé mi, lórí ọmọ mi. Ẹ bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Ẹ sọ gbogbo iṣẹ́ òkùnkùn di asán nínú ayé mi lónìí. Ó yẹ ẹ sọ dàdúà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa lónìí gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi tí ọ̀tá ń pèrò ní èyí tán ti ṣe sẹ́yìn o, ní orúkọ Jésù. Èyí tí ọ̀tá ń pèrò nínú ayé mi, ó ní ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti wá bàjẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́ nínú ayé mi. Ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́ lórúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́ lónìí ni. Ẹ bẹ̀rẹ̀ sí bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Mo fẹ́ dẹ ní òmìnira o, ní orúkọ Jésù. Mo fẹ́ kí ayé mi kó gbójútù. Èmi náà fẹ́ tẹ̀ wájú. Èmi náà fẹ́ lọ síwájú Olódùmarè. Ó yá. Èmi náà fẹ́ rógo mi lò. Somebody pray. Iṣẹ́ òkùnkùn jẹ́ kí ayé ẹni rógo lò. Ẹ gbà ládùúà orúkọ Jésù. Olúwa bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ilé mi. Ọlọ́run lanu ó gbàdúà orúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí destroy. Olúwa bẹ̀rẹ̀ sí bàjẹ́. Bó ta ti ṣe sí mi, bó ta ti ṣe sí mi, bó ta ti ṣe sí ara mi, bó ta ti ṣe sí ọ̀nà mi, bó ta ti ṣe sórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Bó ta ti ṣe sí ìgbéyàwó mi lórúkọ Jésù. Bó ta ti ṣe sínú ayé ọmọ mi, Olúwa bẹ̀rẹ̀ sí bàjẹ́. Èyí tó lòdì sí orí ọ̀fẹ́, èyí tó lòdì sí ìyanu. Àní gbàdúrà kó ogun yẹn ṣẹ́ lónìí o. Àmọ́ ní kó gbà á kí ogun yẹn wọlé nínú ayé ẹ̀. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ọ̀nà mi sẹ́, ní gbogbo ogun tó fẹ́ gbà yìí mọ́ mi lọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo tó fẹ́ gba ibùjókòó mi, gbogbo tó fẹ́ kí n rí bí ayọ̀ wọ́. Àkàtàyáyá lẹ́kẹ̀tọ̀lì màsákàpàyà. Àní gbà aládùá Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Olúwa mo fẹ́ dẹ ní òmìnira. Mo fẹ́ dẹ ní òmìnira. Èmi náà fẹ́ mọ̀ tán pè ní ìbùkún. Mo fẹ́ mọ̀ tán pè ní àṣeyọrí. Àkàtọ̀lì àmàkàpàyàrà nínú ayé àwọn ọmọ mi. Èmi náà fẹ́ jẹ wọn mọ́ o. Ó yá. Kò gbúdọ̀ kán lẹ́nu ẹ̀. Màsákàpàyà. Ó gbúdọ̀ bímọ jìyà. Ó yá. Ó gbúdọ̀ bímọ dààmú. Ó gbúdọ̀ wọlé ọkọ sunkún. Ó yá porúkọ Jésù. Ó gbúdọ̀ rìnrìn àjò. Kò gbúdọ̀ jásòsò fún ọ o. Ó yá. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, nínú ayé mi, nínú ayé mi, nínú ayé mi, nínú ayé àwọn èèyàn. Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Gbàdúrà Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, nínú ilé mi, èyí tán pèrò, èyí tí ọ̀tá ń pèrò, èyí tán ti ṣe ní orúkọ Jésù, èyí tán ti ṣe, èyí tán pèrò. Ó yá bàjẹ́, Olúwa bàjẹ́. Ẹ sọ mí dẹni òmìnira, ẹ sọ mí dẹni òmìnira, ẹ sọ mí dẹni òmìnira, ẹ sọ mí dẹni òmìnira. Ẹ tú mi sílẹ̀, ẹ tú mi sílẹ̀,
ẹ tú mi sílẹ̀, ẹ tú mi sílẹ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Àní gbàdúrà ní orúkọ Jésù. Óyá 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 makapa tokotokote lape tokotokote wa maseketekete wa lórúkọ Jésù mateketekete wa makaprada ẹ bàjẹ́ Olúwa bàjẹ́ Olúwa bàjẹ́ gbogbo tí ọ̀tá ṣe nú ayé mi, gbogbo tí ọ̀tá ṣe nú ẹ̀jẹ̀ mi, tó ṣe nú ìran mi lórúkọ Jésù, gbogbo tó ń bẹnu májẹ̀mú, gbogbo tí ń bẹnu ẹ̀jẹ̀, gbogbo tó ń bẹnu ìran, gbogbo tó ń bẹnu orúkọ èyí tó orúkọ yẹn ò fi gbé ọ ó yá ó yá ó yá ó yá gbogbo tó dàpọ̀ mọ́ orúkọ ní orúkọ Jésù èyí tó orúkọ ò fi gbé ọ, gbogbo tó dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀, gbogbo tó dàpọ̀ mọ́ ìran èyí tí ò fi gbé ìran o ó yá ó yá ó ní orúkọ Jésù ẹgbàá ládùá gbogbo tó dàpọ̀ mọ́ atmosphere ní àyíká àtàyídà èyí tí ò fi gbà mí láyè amọ́lá ńlá ló gbàdúrà gbogbo tó dàpọ̀ mọ́ ìdílé ní orúkọ Jésù èyí tí ò fàyè gbà mí tí ò fẹ́ kí n dìde ó yá bá iṣẹ́ ìjẹ́nu ayé mi, bá iṣẹ́ ìjẹ́ lórí ilé mi, bá iṣẹ́ ìjẹ́nu ayé ọmọ mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ló ní wá bàbá mo dé o orí mi dọ̀wọ́ rẹ bá mi óyá óyá ìwọ ló ní wá ẹlẹ́dàá mi bàbá mo dé o Ọlọ́run orí mi dọ̀wọ́ rẹ bá mi fi ṣe ìwọ ló ní àwàṣẹ kábíyèsí bàbá mo dé o ayé mi dọ̀wọ́ ìgbàlè ní wá. Ayé nana makoso tó yá makoto bàbá mi ò rí mi dọ̀wọ́ rẹ bá mi túnṣe. Ẹ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹni tó tan kándòdì lórí ayé mi, gbogbo ẹni tó tan kándòdì lórí ayé àwọn ọmọ mi, ẹni tí ń gbàdúrà òdì, ẹlòmíì lè gbàdúrà kó jẹ́ àdúrà òdì ni wọ́n náà àdúrà ara wọn ń gbà pé mi ò bílí pé èèyàn lè gbàdúrà òdì lótìtọ́ ṣùgbọ́n ọ̀bọ̀ṣùgbọ́n èmi kò mọ̀ pé ẹni tó ń gbàdúrà òdì kò gbà sí Ọlọ́run o. Ẹni tó ń gbàdúrà òdì bá ṣe ń kọrin yẹn, ẹni tó ń gbàdúrà òdì nítorí ayé ẹ, ẹni tó dojú nǹkan délẹ̀, gbogbo iṣẹ́ òdì, gbogbo iṣẹ́ tá a ṣe lórí ayé mi, gbogbo iṣẹ́ tí ọ̀tá ṣe lórí ayé mi, gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi, gbogbo ẹni tó ń gbàdúrà òdì lórí ayé àwọn ọmọ mi, gbogbo ẹni tó ń ya ojúlé ká, ọ̀pọ̀lọpọ̀ àwọn pátá ni mo ṣe ó ní láti ṣe anybody. Ògo lásán gan bí ẹnu mi, ògo ń bí ọ̀tá lẹ́nu, ó ń bí ọ̀tá nínú. Ògo nídìí kéèyàn ṣe Joseph ò ṣẹ̀ wọ́n, kí ló ṣe fún wọn? Ó kàn sọ nípa ohun tó rí ni, ohun tó rí ló sọ ayé ẹ̀ ríboríbo, ohun tó rí ló ṣàlàyé ló fà sínú ogun. Bẹ́ẹ̀ ni ò ní láti ṣẹ̀yàn pé mi ìṣe anybody jẹ́jẹ́ mi mọ̀ lọ ẹ̀ máa lọ jẹ́jẹ́ rẹ̀, hallelujah. O ní ìdí láti ṣẹ̀yàn ṣùgbọ́n tó yẹ pé o sọ pé ẹni ológo ni ọ́, nǹkan dénú. Ẹ po orúkọ Jésù gbogbo ẹni tí ń gbàdúrà òdì nítorí ayé mi, ẹni tó dojú nǹkan délẹ̀ nítorí ayé àwọn ọmọ mi o, Olúwa bà iṣẹ́ yẹn jẹ́ lónìí. Ẹ po orúkọ Jésù, ẹ po orúkọ Jésù, ẹ po orúkọ Jésù, ẹ po orúkọ Jésù. Gbogbo ẹni tí ń gbàdúrà òdì nítorí ayé mi, gbogbo ẹni tí ń ya ojú ilé ká nítorí ayé àwọn ọmọ mi, ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa bà iṣẹ́ yẹn jẹ́ nínú ayé mi o. Gbogbo ìtàtà tí ọ̀tá ti ṣe lórí ayé mi èyí tí ò jẹ́ kí n rí ọ̀nà lọ, mo ní kò dídá kó wọlé wá kó tó mọ̀ pé nǹkan dé. Lórúkọ Jésù Olúwa bà iṣẹ́ yẹn jẹ́. Gbogbo ẹni tó ń gbàdúrà òdì, gbogbo ẹni tó yọjú lé ká nítorí ayé àwọn ọmọ mi, Olúwa bà iṣẹ́ ọ̀tá jẹ́. Somebody pray. Ẹ bà iṣẹ́ òkùnkùn jẹ́ nítorí ayé mi. Can we pray? Can we lift our voice and call upon the name of the Lord? Bí kí Ọlọ́run alààyè kó bà iṣẹ́ ọ̀tá jẹ́. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ṣe nínú ayé mi, gbogbo iṣẹ́ tí ọ̀tá ṣe lórí ilé mi, gbogbo iṣẹ́ tí ọ̀tá ṣe nínú ayé mi, gbogbo iṣẹ́ tí ọ̀tá èyí tí ò jẹ́ kó rógo lò, èyí tí ò jẹ́ kó rórùn lọ́wọ́, èyí tí ò jẹ́ kó rí ohun tó fẹ́ ṣe láyé, èyí tí ò jẹ́ kó yàǹda fún ọ. Lórúkọ Jésù
Olúwa bà iṣẹ́ ẹ̀ jẹ́, Olúwa bà iṣẹ́ ẹ̀ jẹ́. Highly Masaida. Thank you, my daddy. In Jesus' name we pray. Ẹnìkan gbà ládùá, Olúwa fà mí jáde nínú ogun. Olúwa fà mí jáde nínú ogun. Bring me out of battle. Olúwa fà ayé mi jáde nínú ogun. Olúwa fà mí jáde nínú ogun. Olúwa fà mí jáde nínú ogun. Olúwa fà mí jáde nínú ogun. Lórúkọ Jésù. Ẹnìkan gbà, Olúwa fà mí jáde. Ó ní ìdí èyí ní ọmọ Ọlọ́run ṣe fara iṣẹ́ òkùnkùn yìí ó yẹ kó bàjẹ́. Ó yẹ kó rí ọ̀nà lọ́nà oṣù yìí. Nínú ọdún yìí ó yẹ kó rí ọ̀nà yẹn lọ. Ọ̀nà tó fẹ́ gbà síbi ìyanu yẹn. Ó yẹ kó wá rí gbà tọmọtọmọ. Ó yẹ kó ọmọ yẹn wá rí ọ̀nà lọ. Ó ti bá Ọlọ́run sọ̀rọ̀. Ó yẹ fà mí jáde lọ́wọ́ ogun. Lọ́wọ́ ogun àìní, ìgbèkùn àìsàn. Ẹ mú mi jáde. Ó yẹ kí n rí ọ̀nà lọ. Ó yẹ kí n rí ẹ fà mí jáde lọ́wọ́ ogun. Ní orúkọ Jésù, ogun ilé, lọ́wọ́ ogun òde, lọ́wọ́ ogun ọ̀rẹ́, ogun àyíká, ogun àdúgbò, lórúkọ Jésù, ogun abínú ẹni, ogun tí ń bẹnu ìran, ogun tí ń bẹnu ẹ̀jẹ̀, torí pé o gbàbẹ̀ kọjá, ìkòrá àmàkàtà, torí pé wọ́n bí ẹ síbẹ̀ yẹn, ní orúkọ Jésù, ẹ fà mí jáde lógun, ẹ fà mí jáde lógun, Olúwa fà mí jáde, ìdí tó fi farahàn rè láti fà mí jáde, ìdí tó fi wá rè láti fà mí jáde, mo jáde, sọ pé mo jáde lọ́wọ́ ogun, mo jáde ní orúkọ Jésù lọ́wọ́ ogun ènìyàn, lórúkọ Jésù lọ́wọ́ ogun ẹ̀jẹ̀, lọ́wọ́ ogun nǹkan mi ní ohun tó bá wù máa fi ṣe, lórúkọ Jésù lọ́wọ́ ogun májẹ̀mú ẹni tó fi ẹ̀jẹ̀ jẹ̀, lọ́wọ́ ogun ẹni tó fi ẹ̀jẹ̀ jẹ̀, lórúkọ Jésù lọ́wọ́ ogun ẹni tó fi ẹ̀jẹ̀ jẹ̀. Ai makaili masaida, ẹ mú mi bọ́, ẹ mú mi bọ́, ẹ fà mí jáde, ẹ fà mí jáde, ẹ fà mí jáde, ẹ fà wọn jáde, ẹ fà wọn jáde, ẹ fà wọn jáde, ẹ fà wọn jáde, ẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù, ẹ tú mi sílẹ̀, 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 gbàládùá k'Olúwa tú ọ sílẹ̀ lórúkọ Jésù, ẹ tú mi sílẹ̀, let God set you free. Mo fẹ́ bọ́, Olúwa mo fẹ́ bọ́, tú mi sílẹ̀, mo fẹ́ bọ́, Olúwa tú mi sílẹ̀. O gbọ́dọ̀ bá kú bẹ́ẹ̀, ní orúkọ, o gbọ́dọ̀ bá kú bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ bá dalẹ̀ bẹ́ẹ̀ lórúkọ Jésù, kò gbọ́dọ̀ fẹ́ kú ònú àdúrà yìí, iná ọ̀run kó palẹ̀ rẹ̀ mọ́, iná ọ̀run kó jó, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ porúkọ Jésù, Olúwa ìwọ mú sátọ̀ wá, Olúwa gbà mí. Tọ́lọ́run ò bá lè gbà yàn, ó ti tán nìyẹn, ó parí ló ń jẹ́ bẹ́ẹ̀. Pásítọ̀ gan ò lè gbà, báwọn pásítọ̀ ṣe fẹ́ gbọ́ gbà tọ́lọ́run ò lè gbà ọ́. Tọ́lọ́run ò bá ti lè gbà yàn, pásítọ̀ gan ò lè gbà. Tani pásítọ̀, tani pásítọ̀, àwọn pápá gan lè pa nǹkan kan. Hallelujah. Ọlọ́run ní gbà yàn o, pásítọ̀ gan ò lè ṣe, pásítọ̀ gan ti parẹ́ náà. Ọlọ́run ní gbà yàn, ìránṣẹ́ Ọlọ́run ní, Ọlọ́run ránṣẹ́ is true, ṣùgbọ́n Ọlọ́run ní gbà yàn, tí Ọlọ́run ò bá ti gbà yàn kò sẹ́ni tó lè gbà yàn. Bẹ́ẹ̀ ni ẹ porúkọ Olúwa gbà mí, Olúwa mo sátọ̀ wá, Olúwa gbà mí lọ́wọ́ ẹkún alẹ́, Olúwa gbà mí lọ́wọ́ ẹkún alẹ́. Ẹnìkan gbàdúrà, ò ní sẹ́kún alẹ́ o, ọ̀fọ̀ ò ní bọ́ ọ lójijì, wọ́n ní gbé ká ọmọlé, ò ní sọ ohun rere nù, ò ní bànújẹ́ double jeopardy, ò ní rí tọmọtọmọ lórí ọmọ, ìbànújẹ́ ò ní ba àwọn ọmọ rẹ, ò ní yọ sọ̀rọ̀ níṣẹ́jú ẹ. Ẹ gbà mí lọ́wọ́ ẹkún alẹ́, ẹ gbà mí lọ́wọ́ ẹkún alẹ́, ẹ gbà mí, ẹ bá mọ́ èmi òkùnkùn jẹ́, destroy every satanic work, gbogbo agbára tí gbogbo ète òkùnkùn èyí tí ọ̀tá ń gbèrò lórí ayé mi, ohun tí ọ̀tá ń gbèrò lórí iṣẹ́ mi, ohun tí ọ̀tá ń gbèrò lórí ayé ọmọ mi, ohun tí ọ̀tá ń gbèrò nínú ilé mi, agbára jíǹde o, ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́, ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́, ẹ bẹ̀rẹ̀ sí sọ di asán, agbára jíǹde o, ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́, ẹ bẹ̀rẹ̀ sí sọ di asán, ohun tí ọ̀tá ń gbèrò nínú ilé mi, ohun tí ọ̀tá ń gbèrò lórí iṣẹ́ mi, agbára jíǹde o, ẹ bẹ̀rẹ̀ sí sọ di asán, ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́, agbára jíǹde o, ẹ bẹ̀rẹ̀ sí sọ di asán, ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́, ohun tí ọ̀tá ń gbèrò nínú ọ̀nà mi gbogbo, ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́, ẹ bẹ̀rẹ̀ sí sọ di asán, ohun tí ọ̀tá ń gbèrò, ohun tó ti ṣe sí mi lára,
ohun tó ń ṣe sínú ayé ọmọ mi, ohun tó ń bá kiri, ohun tó ní kó máa gbé lọ kiri bẹ́ẹ̀, ẹ bẹ̀ sí bàjẹ́, ẹ sọ mí dẹni òmìnira, ẹ tú mi sílẹ̀, ọmọ Ọlọ́run sọ mí dẹni òmìnira, ọmọ Ọlọ́run tú mi sílẹ̀, mo sátọ̀ wá, gbà mí lọ́wọ́ ẹkún yìí, gbà mí lọ́wọ́ ìbànújẹ́ yìí, lórúkọ Jésù, ẹ gbà mí lọ́wọ́ ẹkún yìí, ẹ bà ète òkùnkùn jẹ́, ẹ yí ìran ọ̀tá dànù nínú ayé mi. Somebody pray, ẹ bà mọ́ òkùnkùn jẹ́, ẹ yí ìran ọ̀tá dànù nínú ayé mi. Somebody pray, gbàládùá ní orúkọ Jésù, ó bà gbogbo ọmọ òkùnkùn jẹ́, dùà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Olúwa dá ayọ̀ mi padà fún mi. Àrídùnnú ni ó, wọn gbọ́dọ̀ rí ẹ sunkún mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àǹtí báwo lẹ ṣe wá rí báyìí, nǹkan ṣe àǹtí ni o, nǹkan ṣe máa yẹn tẹ bá rí nǹkan tó ṣe, ayé ò gbọ́dọ̀ rí ọ sunkún mọ́. Tẹ bá rí máa yẹn, nǹkan ti ṣẹlẹ̀. Ayé ò gbọ́dọ̀ rí ọ banújẹ́ mọ́. Lórúkọ Jésù, gbogbo ọfà òkùnkùn ó di asán, wọn gbọ́dọ̀ rí ọ sunkún, ó gbọ́dọ̀ rọmọ banújẹ́ mọ́. Wọ́n kò gbọ́dọ̀ wúra rẹ kó sunkún mọ́. Níbo láyé mi ń lọ báyìí? Ó gbọ́dọ̀ tún wo mìíràn kó bú ẹkún, ó gbọ́dọ̀ tún ṣe bẹ́ẹ̀dẹ̀ kó tún sunkún jọ bẹ́ẹ̀dẹ̀ ẹ mọ́. Lórúkọ Jésù kó dópin. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn jẹ́ kó ń jọ bẹ́ẹ̀dẹ̀ kó máa yin Ọlọ́run, ẹkún ni kòsó ó ti wò pé Ọlọ́run ṣé bó ṣe wá máa lọ rèé, ṣé bẹ́ẹ̀ lè ṣe máa yí lọ rèé. Ọ̀run kó yí padà, ayàyàyà lè ṣe tó ní makata. Ó gbọ́dọ̀ tún wo ọjọ́ tó fi Nàìjíríà lẹ̀ mọ́ kó sunkún mọ́. Ọlọ́run lórílẹ̀‐èdè yìí, ìgbà ọmọ abẹ́ bọ́ lórúkọ Jésù, ó yá ọ̀run kó tú ọ lẹ̀, ayà gàbàgàbà. Ó gbọ́dọ̀ sunkún lórí ọmọ. Ayọ̀ ni tiẹ̀, ayọ̀ ni tiẹ̀. Ó yá gba ayọ̀ rẹ, ayọ̀ lórí ọmọ gbà á, ayọ̀ lórí iṣẹ́ gbà á. Lórúkọ Jésù, ọ̀rọ̀ ẹ kó já sọ́pẹ́, ọ̀rọ̀ yín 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 kó já sọ́pẹ́. Olúwa kó gbé yín dìde, Olúwa kó gbé yín dìde, Olúwa kó gbé yín dìde, Olúwa kó gbé yín dìde. Ayé yín kó fọhùn ire, ṣàmì dáadáa. Ayé rẹ kó fọhùn ire, ṣàmì dáadáa. Ilé rẹ kó fọhùn ire lórúkọ Jésù. Ọ̀nà rẹ kó fọhùn ire lórúkọ Jésù. Ayé yín kó fọhùn ire, ọ̀nà yín kó fọhùn ire lórúkọ Jésù. Mo ní kó ṣeé ṣe, ṣàmì dáadáa, kó ṣeé ṣe lórúkọ Jésù. Àti dìde àti gòkè lórúkọ Jésù, àti gòkè àti dìde láyé, mo ní kó ṣeé ṣe. Àti rí gbẹ́jọ́ àti gbà á àti débẹ̀ ní orúkọ Jésù, mo ní kó ṣeé ṣe, mo ní kó ṣeé ṣe lórúkọ Jésù. Gbogbo tó ń gbà ládùúà, gbogbo tó ń béèrè fún, tó ń bẹ̀bẹ̀ fún níwájú Olúwa nínú ọdún yìí, nínú àdúrà yìí, lórúkọ Jésù, mo ní kó ṣeé ṣe. Ọ̀run kó fàyè gbọ́, ọ̀run kó fàyè gbọ́, ọ̀run kó yọ̀ǹda rẹ̀, ọ̀run kó yọ̀ǹda rẹ̀, ọ̀run kó yọ̀ǹda rẹ̀, ọ̀run kó gbélé ọ lọ́wọ́. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, kó bọ̀ sí, kó bọ̀ sí, kó bọ̀ sí, kó bọ̀ sí, kó bọ̀ sí. Òjò ẹ̀sìn ò ní rọ̀lẹ́ ọ lórí lórúkọ Jésù. Òjò ẹ̀sìn ò ní rọ̀lẹ́ ọ lórí lórúkọ Jésù. Ọ̀nà rẹ ò ní dí òkùnkùn lórúkọ Jésù. Òjò ẹ̀sìn ò ní rọ̀lẹ́ ọ lórí, ọ̀nà rẹ ò ní dí òkùnkùn. Ọlọ́run kó tan ìmọ́lẹ̀ agbára sọ́nà rẹ lórúkọ Jésù. Kó ráàánú gbà, kó ráàánú gbà, kó ráàánú gbà, kó ráàánú gbà. Àìlú àṣàyà, kó ráàánú gbà. Tèmi Tọ́pẹ́, kó ráàánú gbà, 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 kó ráàánú gbà. Ọwọ́ àánú kó kàn ọ́, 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 ọwọ́ àánú kó kàn ọ́. Kó ráàánú gbà, kó ráàánú gbà. Gbogbo èèyàn yìí, ẹ ráàánú gbà, ẹ ráàánú gbà. Ọ̀nà ò ní dí mọ́ lórúkọ Jésù, ọ̀nà ò ní dí mọ́. Ọba tó dójú ti ọ̀tá Jósẹ́fù, gbogbo wọn tẹríba kẹ́yìn ni ohun tán láwọn ò ní ṣe, Olúwa mú wọn ṣe kẹ́yìn. Gbogbo tọ́ta ló ò ní ṣe nú ayé rẹ̀, tó ní pé ò ní rí ọmọ bí, Ọlọ́run kó dójú tì wọ́n. Gbogbo agbá tó ló ò ní lọ́kọ láyé, Ọlọ́run kó dójú tì wọ́n. Ohun tán ní Jósẹ́fù ò ní ṣe, Ọlọ́run mọ̀ gbélé lọ́wọ́.
ohun tán ló ò ní ṣe, ohun tán ló ò ní dà, ohun tán ló ò ní ní ìrọ̀rùn, ó yá kọ́lọ́run kó fún ọ. Your years of suffering is over. Your years of delay is over. Your years of disappointment is over. Oh, ní sunkún lórí ọmọ ma. Oh, ní sunkún lórí ọmọ ma. Oh, ní gbàgbànú àdúrà ma. Oh, ní gbàṣà. Olúwa kó yọjú sọ̀rọ̀ rẹ̀. Kó ṣe bí alágbára. Olúwa kó yọjú sí ọ̀rọ̀ rẹ̀. Kó ṣe bí alágbára. Kó gbì ọ́ níjà. Kó fìrè fún yín. Ẹ gbà rí ayọ̀ yín. Ọdún yìí kó gbì ọ́. Ọdún yìí kó san. Kó rí inú ọdún yìí ó. Kó láṣeyọrí ń bẹ̀. Kọ́kàn yín kó balẹ̀. Gbogbo èèyàn yìí lórúkọ Jésù, ọwọ́ Olúwa kó tọ̀ yín wá, kó bẹ̀ ilé yín wò, kó bẹ̀ ọ̀nà yín wò. Ó ní èmi ò kì yóò kú ikú kúkú kan, èmi ó ròyìn iṣẹ́ Olúwa ni, ó ò ní kú ikú kúkú kan. Lórúkọ gbogbo agbá tí ń fi lọ, ọ̀run kó yí dànù, ọ̀run kó yí dànù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Olúwa yóò gbé ọ dìde o. Olúwa yóò gbé ọ dìde o. Olúwa Ọlọ́run alààyè yóò gbé ọ dìde. Olúwa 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 yóò gbé ọ dìde. Bẹ́ẹ̀ni, Olúwa yóò gbé ọ dìde. Bẹ́ẹ̀ni, ìbéèrè rẹ yóò sì ṣe ìtẹ́wọ́gbà. Olúwa yóò gbé ọ dìde o. Bẹ́ẹ̀ni, ìbéèrè rẹ yóò sì ṣe ìtẹ́wọ́gbà. Bẹ́ẹ̀ni yóò sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. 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 Sọ bẹ́ẹ̀, ìgbé ayọ̀nú lé mi o. Ìgbé ayọ̀nú lé mi o. Ìgbé ayọ̀nú lé mi o. Sọ bẹ́ẹ̀, ìgbé ayọ̀nú lé mi o. Ìgbé ayọ̀nú lé rẹ o. Ìgbé ayọ̀nú lé rẹ o. Ìgbé ayọ̀nú lé mi o. Ìgbé ayọ̀nú lé mi o. Ìgbé ayọ̀nú ọ̀nà mi o. Bẹ́ẹ̀ ni ó rí o. Ìgbé ayọ̀nú lé mi o. Ìgbé ayọ̀ ni o. Nínú ilé mi yìí, ìgbé ayọ̀ ni o. Nínú ilé mi o, ìró ayọ̀ ni o. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Mo gbàdúrà fún gbogbo ọmọ tó wà ní kọ́lẹ́jì. Lórúkọ Jésù, k'Ọlọ́run kó súre fún wọn. Mo ṣe ń gbàdúrà ẹ̀. Wọn pa gbogbo ọmọ wà ní ọlọ́dẹ. Mo gbé pé kọ́lẹ́jì lẹ́ni ìwà báyìí. Mo gbàdúrà k'Ọlọ́run kó súre fún wọn. K'Olúwa kó súre fún wọn. Èmi ò mọ bó ṣe jẹ́ àdúnù. Ó ṣe àpọ̀kàn mi lọ sí kọ́lẹ́jì. Olúwa kó súre fún wọn. Ààbò Jésù kó dájú. Lábẹ́ oore ọ̀fẹ́ kẹ́ ní ìṣẹ́gun. Jésù Olúwa wa. Àmín. Ààbò dájú. Ààbò dájú. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú lọ́la by God's grace. The Lord Jehovah God will help us and give you that grace. And praise the Lord. Olúwa kó yomi yẹn sí mọ́. Ọwọ́ Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Agbára jíǹde kó wọnú omi yẹn lọ. Kó mú ìwòsàn wá o. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. And also very soon I'm going to call that we're going to add fasting to our prayer. I've been having, so I will let us know. So we just pray. We've been praying every day. So what we're going to do is to add a little fast to it. So I will announce to us when that one is going to be. Praise the Lord. Okay. Job by you. Early morning coffee. Mashasi. Hallelujah. Orí ọ̀fẹ́ Jésù Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run dàpọ̀ tẹ̀ mọ́. Kó Olúwa kó bọ́ gbé o. Olúwa kó dúró tì ọ́. Ohùn rẹ̀ kó jẹ́ ohùn dúdùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you for being here. Bye bye everyone. Thank you. God bless you. Bye bye.